Our fellow Bonuko Jacka Rikwashi B. Ewa Wanton Woe Bebali Roti Arakuni Olori America Conti Wompeni Tupac Shakur. Legbere ni Arabini Timon Johnny Rajoy Fe Tiruko Renje Ayana Jackson. Yilo Brento Paro Eswin Ba Lukbo Ifi Pabani Lukbo Mo. Tank bene rape. Egbe re ni arakunrin re mi ti an pe ni hatin to robe to the shooter ni studio ton pe ni quad egbe gangan oni manager to ton sibi ti won ti pa mo fa je ko yi wa pe gbogbo eni keni to rogba yi wa kako lo feran wa o I want to tell you what on she baba sa. But ya to re bon, to re wo, to re go, ati to re on ti olorun she ninu aye wa. To je adun, ni gbogbo won se nse. E je ka fura, e je ka sora. Bi pe bi ku le o ba pa ni, to de o le pa ni. Kan to ri yan mu laye, kon sara ta lo ma kokko lo, awon to sumo ni lo ma tani fun ara ta. Opolopo wa la fi ota sore ta de mo gba won ton fe pa wa loran si wa gbogbo eni keni to rogba yi ka ko lo ni fe denu awon kan ni fe tori okiki to ni awon kan ni fe tori agbara awon kan ni fe tori ola awon kan ni fe tori oro awon kan ba ese titi ojo ti won ma fi ri emu ko si eni ti o le tan ni ko si eni ti o le dani ko de si igba ti lo le yi pada mo se ni kefurao oruko mi ni Israel Oladele Genesis Global. God bless you.